Ẹ mọ̀ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin èèyàn. Ṣáláfíà mo tún bá yín. Tó, ní tá àkọ́kọ́ ṣe ni pé a dúpẹ́ bá ti mọ́ dúpẹ́ gbogbo ìgbà tá bá kọ́kọ́ ríra wa báyìí. Nítorí pé àǹfààní ńlá ni. Ẹ má jà máa fọwọ́ yẹpẹrẹ mú ìwà láàyè. Ìwà láàyè ṣe nǹkan kékeré o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ bùn ọjọ́ tuntun tó tún fún wa. A gbà pẹ̀lú ọpẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èèyàn mélòó bíi tèmi ló ti bẹ̀rẹ̀ sí gbóòórùn kérésì. Kérésì ti ràn nú atẹ́gùn. Ẹ má jà parọ́ tán ara wa jẹ. Ọyẹ́ ti ń fẹ́ lẹ́lẹ́ níwọ̀nba. Mo mọ̀ pé àwọn aráàlú òkè, òtútù ó ti máa mú yẹ́rìyẹ́rì, yóò ti máa mú yẹ́rìyẹ́rì. Àwa náà ti ń gbóòórùn rẹ̀, a ti ń gbóòórùn rẹ̀ díẹ̀díẹ̀ lẹ́kọ̀ọ́. A kú palẹ̀mọ́ ọdún láyọ̀ ni ó bá wa. Tó lọ́jọ́ tòní. Kò sí tàn fàbúlò ni o. Kò sí. Àmọ́ òwe kékeré kan mo fẹ́ mú wá ká tún jọ fọ̀rọ̀ jíròrò níwọ̀nba ìṣẹ́jú péréte. Ẹ̀yin náà wà bọ́ sí abẹ́ ibi èyí ìsàsọ̀rọ̀ mọ́ gbèsè o, ibi rédíò wa. Bẹ́ẹ̀ yìí bá ti gbọ́rọ̀ òun náà fèsì, ẹ̀yin náà fèsì sí. Kẹ́ńjẹ́ mọ̀ tẹ́ bá rò tàbí bóyá òye ọ̀rọ̀ tọ̀dọ̀ tí yín náà, ẹ̀yin náà fi kún. Kí lòwe ń sọ? Ó ní pé bí èèyàn bá ń gúnyán, bí èèyàn ń gúnyán tí ń bọ́ gbogbo ìlú yóò lọ́ta. Bí sì ń sọ̀kò sọ́jà, yóò lọ rẹ̀. Ìyẹn ò ní pé ṣe rí lónìí odò ọ̀rọ̀ ní ẹja bára wa sọ. Ọgbọ́n ẹnìkan ò gbọ́n tán. Ẹnìkan ò gbọ́n tán. Èèyàn kan ìjáwádé. Ohun mo ṣe ní ẹ̀yin náà fi ti yín náà ṣọwọ́ síbẹ̀ hàn. Àmọ́ ṣe rí ìkíní kan wà tí mo rò láìpẹ́ yìí. Tó jẹ́ pé èmi gan fúnra mi, mo rí pé èmi gan ó yẹ kí wọ́n bé mi náà wí díẹ̀ fún ọ̀rọ̀. Nítorí náà ìjáwá náà wò fúnra wa. Ó ní pé ṣe rí bí èèyàn gúnyán tó bọ́ gbogbo ìlú yóò sì lọ́ta. Bí èèyàn sì mú kò tí ń sọ́lu ọjà báyìí sáàrin ọjà yóò sì lọ rẹ̀. Ó túmọ̀ sí pé wò ó, má ṣe jura rẹ lọ. Ojú ayé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ sọ pé èmi èso ojú ayé èwo ń tèmi. Sórí ẹ mọ̀ jà wúwà tí ò da. Àmọ́ sórí jáwọn èèyàn mọ orí èèyàn tó jẹ́. Ẹni tí mo fẹ́ fàyọ̀ gan náà ni ibẹ̀. Ó ní mo mú èso, mo fi gba orí ibi tí mò ń lọ. Má tan ara rẹ. Ẹni tó bá mọ̀ pé ò lè ṣe kíní, má sọ pé ò lè ṣe. Ẹni tó bá mọ̀ bó ti wà tí ó bá fẹ́ràn rẹ yóò fẹ́ràn rẹ. Ẹni tí ó bá sì ní fẹ́ràn rẹ, bó forí ṣe bó fọrùn ṣe kò ní fẹ́ràn rẹ. Ṣe rí ó dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí èèyàn bá ṣe ohun tí ò da. Tó bá jẹ́ pé tó kọ́ wá sọ́kàn rẹ ni pé kí làwọn èèyàn ó sọ. A jẹ́ pé àwọn èèyàn ni òun gbìyànjú àti mọ tẹ́lọ́rùn nù. Kí ni àwọn èèyàn ó sọ? Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń tà ń ṣe àti ń tà ṣe. Torí táwọn èèyàn ó sọ àbí tí wọn ò ní sọ. Ìní ò já máa ṣe. Ìní pé má fi ìwà rẹ pamọ́. Ṣé rí bá tí ń gbàdúrà kọ́ lọ́hun yí wa padà èyí tí ò dánú wa wà. Bó bá jẹ́ pọ̀ sàkálà ni ọ́, máa jó sàkálà rẹ̀. Tó bá jẹ́ pọ̀ sòkòlò ni ọ́, máa jó sòkòlò rẹ̀. Sórí sàkálà sòkòlò kò yọ́ mọ́ èèyàn. Yorùbá náà ló sọ bẹ́ẹ̀, sàkálà sòkòlò yọ́ mọ́ èèyàn. Torí pé sórí ibi tó bá tutù sí òun, tó ò bá ti tan ara rẹ jẹ, Ọlọ́run gan lè rí pé ó tutù síbẹ̀ òun yóò máa ràn ọ́ lọ́wọ́. Ó lè tètè rí fìtílà ó tàn síbẹ̀ òun, ìmọ́lẹ̀ ó tàn sí. Ó lè tètè rí pé ibẹ̀ òun ni àṣìṣe wà. Àmọ́ kó wá mọ̀ gbìyànjú pé ẹ jẹ́ ń ṣe gbogbo ẹ̀. Bóyá tí ń bá ṣe tán, gbogbo èèyàn ò lè jọ́rẹ́ rẹ ni tí mo fẹ́ fàyọ. Gbogbo èèyàn ò lè jọ́rẹ́ rẹ. Ó lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Bàbá Kọ̀mándà ẹbí ní sóòbí gan, kí ni wọ́n sọ? Bàbá tó ń lọ, ó lóun ó tẹ́ gbogbo èèyàn lọ́rùn o. Àtòun àtọmọ rẹ̀, wọ́n sì ń rìnrìn àjò. Ṣé rí ibi tí wọ́n ń lọ tí wọ́n fẹ́ lọ ṣe gan? Ta ló mọ̀ tí wọ́n fẹ́ lọ ṣe? Báwo méjì náà ló mọ̀ tí wọ́n fẹ́ lọ ṣe. Ìwọ tó ń rìnrìn àjò ayé yìí, ìwọ àtẹlẹ́dàá rẹ, ẹ̀yin lẹ jọ mọ̀ tó wáyé wá sí. Sórí kó máa wá wo ọ̀tún àtòsì, kó máa kétì rẹ lẹ̀ mọ́ gbọ́n tí gbogbo èèyàn ń sọ nípa ìrìn àjò rẹ tí wọn ò mọ̀ nípa rẹ̀. Tó wá jẹ́ pé èèyàn ló ń dẹ́tí sí, ó tún padà sẹ́yìn, ó tún súnmọ́ wájú. Ẹ wo bàbá inú orin un. Ó gun ẹṣin àtòun àtọmọ rẹ̀. Àwọn ọmọ aráyé ládùúgbò kan ní, bàbá àgbàlagbà, ìkà ni ọ́. Ìwọ àtọmọ rẹ gorí ẹṣin fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Sàn ló ní kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ̀yin náà já dá sórí un. Sàn ló ní kẹ́tẹ́kẹ́tẹ́. Kí ni mo fẹ́ fàyọ ni pé wo sórí jẹ́ ń sọ tọ̀rọ̀ kan fún ọ lẹ́yìn àsìkò tá a jọ ń sọ̀rọ̀ ẹ̀ ni pé sórí ọ̀rọ̀ ayé rẹ ń gbò bá déwájú Ọlọ́run. Kò ní bí ọ pé kí ni lágbájá rò ń pa ọ̀rọ̀ rẹ. Kò ní bí ọ pé kí ni tàmọ̀dúró ń pa ọ̀rọ̀ rẹ. Kò ní bí ọ pé kí ni èrò ọkàn làkàṣègbè nípa ìrìn àjò rẹ. Yóò bí ọ pé bó ló ṣe lò. Nígbà bá dé bí tó bá kọ ẹsẹ̀ mẹ́fà ńgbà wọn ò bá rí wa bọ̀lẹ̀. Wọn ò ní rí ẹni kankan pẹ̀lú wa bọ̀lẹ̀. Nítorí náà ẹlẹ́dàá rẹ ń ló ṣe pàtàkì. Mo wá ń rò pé tí ń bá bẹ̀rẹ̀ sí ìrò èmi gan fúnra mi gẹ́gẹ́ bí èèyàn. Tí ń bá wà níbí kan tí ń bá ní,
Yálà èyí tó fi yẹ kí n máa rò pé kí lẹ́nìkan ó sọ kí n máa wá rò pé Ọlọ́run tí ń wò mí ní ìsìn, bó ni ó ṣe mọ̀, kí ni ó ń rò nípa mi lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú tí mo fẹ́ ṣe. Tá bá bẹ̀rẹ̀ sí rò bá wọn, bá ṣe ní tá a mọ̀ sí yóò mọ̀ gbé wọn yàtọ̀ sí ní tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Quality bá ṣe mọ̀ gbégbé ayé wa yóò tún wá gbé pẹ́ẹ́lí sí, yóò dá sí. Nígbà tá bá bẹ̀rẹ̀ sí rò pé ẹnìkan máa ń wò mí lókè tó ju gbogbo èèyàn lọ. Nítorí náà wò bó gúnyán fún gbogbo ìlú, gbogbo èèyàn ò lè sọ̀rẹ́ rẹ. Ẹlòmíì ò sọ pé ọbẹ̀ rẹ ò dùn, ẹlòmíì ò pé yọ̀ já, ẹlòmíì ò pé òun ò fẹ́ rú o fi rú sọ́bẹ̀. Nítorí náà bí tó ti fẹ́ ṣe eré ńgbà mí ó dọ̀tẹ̀ èèyàn mi torí pé o fẹ́ jojú, o fẹ́ wojú rere àwọn èèyàn. Ó sì ṣe nǹkan ẹlòmíì ó sọ̀kò sọ́jà. Ṣé ẹ rí ẹ rò pé ṣé ẹbí ní í ṣe ni o? Ó lè jẹ́ pé ó rí nǹkan tó fẹ́ gbé nǹkan ọjà ọlọ́jà ni ló sọ̀kò bá. Àmọ́ torí pé ó sọ̀kò òun ó rò pé ibi ló ṣe ni. Àbẹ́ ẹ̀ mọ̀, bóyá ọ̀bọ kan dé bí ọjà ẹnìkan, ó fẹ́ gbé nǹkan, àwọn èèyàn ò rí, ẹni tó mókò dání lórí. Àmọ́ torí pé wọ́n rí pé ó sọ̀kò, wọ́n rò pé kà ní í ṣe àfi tán bá torí ibi tí òkò ti balẹ̀ tán bá rí pé ó lé nǹkan sá ni. Nítorí náà kí mo fẹ́ fàyọ ni pé wò ìwọ àti ẹlẹ́dàá rẹ ló ṣe pàtàkì jù. Ó dáa ká wùwà rere. Àmọ́ sórí ńgbà míì, wọ́n pọ́pọ̀ ọ̀rọ̀ kagbọ́n, wọ́n jà fọ́pọ̀ ọ̀rọ̀ kagbọ́n. Ìwọ náà ń gbé yẹ̀ wò kó o sọ bó bá ṣe kàn ọ́, kó o mú èyí tó bá jẹ́ tí ẹ kú, èyí tí ì bá ṣe tí ẹ, kó o yẹ sẹ́gbẹ̀ẹ́ gbígbà tí èèyàn bá ń sa ẹ̀wà, sa èyí tó bá jẹ́ tí ẹ kú ń bẹ, èyí tí ì bá ṣe tí ẹ, ti sẹ́gbẹ̀ẹ́ gbogbo ọ̀rọ̀ kọ́ ní tèèyàn náà ń bẹ. Díẹ̀ ń tàlàbà tèmi nù bèjì, ẹja máa rọra sí i. Gbogbo èèyàn kọ́ ni ó fẹ́ràn rẹ, gbogbo èèyàn kọ́ ni ó sì kórìíra rẹ. Yé jojúmọ́, jẹ́ kí n tẹ́lẹ̀dàá rẹ rò ń pa rẹ, jọ ká ọ lára ju táwọn èèyàn ń rò lọ. Ó dàbọ̀, nítorí máa rí yín náà.